Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ tún káàbọ̀ padà sí orí ètò yín, orí ètò wa Yorùbá Dun bí oyin. Orúkọ tèmi ní Olúwatósìn Aya Adépọ̀lá. Lẹ́ẹ̀kan sí, mo kí yín káàbọ̀ sí orí ètò yìí. Ṣé ẹ rántí wípé ní ètò tí a ṣe kọjá, àwọn ẹranko wọ́n ti pe ìpàdé. Níbi ìpàdé náà ni mo ti ń bọ̀. Ká tó tẹ̀síwájú, màá mú ìròyìn náà wá fún yín. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, a tún fẹ́ kọ́ òǹkà wa síwájú sí i. Ní èyí tí ní ẹ̀kọ́ tí a kọ́ kẹ́yìn, a kọ́ láti 1 títí dé 10. Ní èní, a kọ́ láti 11 títí dé 20. 11, 12, 13, 14. Ẹ fẹ́ sọ pé 15 àbí? Rárá o. 15, 16, 17, 18, 19, 20. Mo fẹ́ kí ẹ mọ̀ sí ọkàn yín ní wípé tí a bá ṣe ń ka òǹkà Yorùbá, tí a bá ti ń dé àwọn ibi tí a bá ti kà á dé bí 5, ẹ mọ̀ pé a ti kúrò ní 1 títí dé 10. Nísìnyí tá ti wá dé àwọn òǹkà tó jẹ́ wípé 2 ni wọ́n, bí 11 tó jẹ́ 1 àti 1. Tí a bá ti ń kà wọ́n báyìí, èyí ó wúlò síwájú sí ní 20, 30, 40 síwájú sí. Tí a bá ti ń dé òǹkà tí ó jẹ́ bóyá 1 àti 5 tàbí 2 àti 5, tá bá ṣáà ti dé òǹkà tí ó yẹ pé 5 ti wà níwájú rẹ̀, bá ṣe máa pa òǹkà náà ni wípé a ó yọ 5 kúrò nínú òǹkà tíwájú tí à ń lọ. Bí fún àpẹẹrẹ 15, a ti yọ 5 kúrò nínú 20 tí à ń lọ níwájú. Ẹ má ṣèyọnu, tí ó bá ṣe ń tẹ̀síwájú sí, a máa yé wa sí. Ẹ jẹ́ mú àbábọ̀ nípa ìpàdé tí àwọn ẹranko ṣe o. Ṣé wọ́n ti wí pé Ìjàpá ti ń da àwọn ẹranko láàmú, tí ó ti ya afẹ́niṣe má fẹ́ kẹ́ni jẹ. Nígbà tí gbogbo ìpàdé pé, tí àwọn ẹranko tún wá ìmọ̀ràn tí wọ́n ń dábàá bí wọ́n ṣe rẹ́yìn àǹjọ̀nú àti tí ó ń dà wọ́n láàmú, ní Ẹtù ló kọ́kọ́ sọ̀rọ̀. Ló ní èmi bá dá lábàá o wípé kí ọ̀gbẹ́ni Àgbọ̀nrín kí ó di àmọ́ra ogun, kí ó fi ara pamọ́ síbi odò. Nígbà tí àǹjọ̀nú yìí bá ń bọ̀, tí òun àti orin ìbẹ̀rù rẹ̀ àti ariwo ìjáyà rẹ̀ tó bá ṣe ń bọ̀, kí Àgbọ̀nrín kí ó dìgbòlú, kí ó pàjà, kí ó sì ṣẹ́gun rẹ̀. Àlàáfíà sì dé, gbogbo wọn ó yè. Bẹ́ẹ̀ ni wọ́n ń kí Àgbọ̀nrín ní 9, ní 10. Wọ́n ń kí, wọ́n ń sá. Àgbọ̀nrín kò dáhùn. Ó jẹ́ kí gbogbo wọn kí wọ́n dákẹ́ ariwo wọn. Lẹ́yìn tí wọ́n dákẹ́ ariwo tán, Àgbọ̀nrín bá ní, ọ̀gbẹ́ni Etu, mà ṣe o fún ìfẹ́ tí o ní sí mi. Ìfẹ́ ìjàmbá, ìfẹ́ ikú, ìfẹ́ afẹ́ adìyẹ bí kápájẹ àbí? Ẹ ṣé o. Ṣé abàmì ẹ̀dá tí ó ń kọrin pé òun á bá erin àti ẹfọ̀n lódò, òun á yapá àti tán, òun á fi lu omi, lẹ wá ní kí èmi Àgbọ̀nrín kí n lọ dojúkọ? Mélòó ni nígbà tí ó lè pa erin àti ẹfọ̀n? Mélòó ni èmi Àgbọ̀nrín jámọ́ ní ọwọ́ rẹ̀? Èmi ò ní lè bá yín lọ ṣe, èmi ò ní lè jíṣẹ́ iṣẹ́ tẹ́ fẹ́ rán mi yìí o. Ẹ ò ní bínú. Ẹ yọ̀ǹda mi. Bẹ́ẹ̀ ni Àgbọ̀nrín tí ó ṣe yẹ ọ̀ràn yìí kúrò ní orí rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣáà ń bá lọ, tí wọ́n ń bá bọ̀. Ibi tí wọ́n tuntun ń sọ lọ, òun ni Ọ̀yà. Ni òun náà tuntun má bà wá tó ní ṣebí kìnìún ni
ọlọ́lá jùlọ nínú igbó. Kí kìnìún òun sì ní ọba wa. Kí kìnìún lọ kojú rẹ̀. Kíá ni kìnìún sọ wípé àmọ̀ràn rẹ̀ dá o. Mi ò bẹ̀rù ohunkóhun. Kì í ṣe pé bóyá mo bẹ̀rù àbí bóyá òun lè kojú rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wò dáadáa. Èmi ni ọba. Ṣé ó tọ́ kí ọba lọ máa jagun? Bẹ́ẹ̀ ni kìnìún tí ó tún ṣe yẹ ọ̀rọ̀ yìí tí ó yàn kúrò ní ọrùn rẹ̀ o. Wọ́n tún bá lọ, wọ́n tún bá bọ̀. Ìgbà tó tún yá ní túùpù lòun náà bá tún ní èmi ìbá tún wá ní pé erin wá ní ọ̀rọ̀ yìí náà kàn. Erin lágbára ó sì tóbi. Ó yẹ kó lè kojú abàmì ẹ̀dá yìí. Kíá ni erin náà yọ̀ràn náà kúrò lọ́rùn rẹ̀ tó ní nígbà tí ó ń kọrin máa bẹ́rin lódò máa lù ú, máa bẹ́fọ̀n lódò máa lù tàtẹ́, máa ya apá kan fà á, máa ya atan kan fà á, máa fi lómi pù ú. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé èmi erin gangan ni abàmì ẹ̀dá yìí fẹ́ pa ni? Èmi kọ́ lẹ́ wàá pọ̀ láìtọ́jọ́ o, ẹ ó yọ̀ǹda mi. Láàbálọ àbábọ̀ kò ṣáà sí ẹni tí ó fẹ́ kojú abàmì ẹ̀dá yìí. Nígbẹ̀yìn ṣá ni ehoro ni ó bá tún nawọ́ ní èmi má tún ní àbá kan o. Bí a ṣe rí pé kò sí ẹni tí ó tó kojú abàmì ẹ̀dá àti àǹjọ̀nú tí ó ń yọ wá lẹ́nu yìí. Èmi ò bá ní kí a gbé ère kan bíi ṣìgìdì, kí ó jẹ́ ṣìgìdì ènìyàn tí a bá ti gbẹ́, kí a wá fi oje igi tí à ń pè ní àtẹ̀ kí a fi pa á lára, kí a rì í mọ́lẹ̀ ní ẹ̀bá odò náà. Nígbà tí abàmì ẹ̀dá yìí bá wá, tí ó bá fẹ́ bá ja ìjàkadì, a bá lẹ̀ mọ́ ṣìgìdì yìí, lọ́wọ́ wa ó bá mu ṣíkún. Inú gbogbo wọn dùn pé ìmọ̀ràn tó dáa ni ehoro mú wá. Kíá náà iṣẹ́ gbígbẹ́ ṣìgìdì yìí wọ́n bá fi lé ehoro lọ́wọ́. Inú òun náà dẹ̀dùn, ó gbà tayọ̀tayọ̀. Ó wọnú igbó, ó bẹ igi tí ó dáa. Bẹ́ẹ̀ ni ó gbẹ́ ère ṣìgìdì yìí. Nígbà tí ó ṣe tán, ó mú oje igi tí ó jẹ́ àtẹ́, ó fi kùn ún lára. Ó sì lọ rì mọ́ etí ẹ̀bá odò. Iṣẹ́ yìí gbà fún bíi ọjọ́ 7 ni ó fi ṣe. Nígbà tí ó rì í mọ́lẹ̀ tán, ó lọ. Ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn ẹranko mọ̀ wípé ìjàpá ni abàmì ẹ̀dá ayédèrú tí ó ń dà wọ́n láàmú. Bí ìjàpá ò sì mọ ohun tí ó ṣẹlẹ̀ nígbà tí òkùnkùn ní wá sípàdé mọ́. Nígbà tí bí ìṣe ẹ̀ tí ìjàpá tún wá tòun ti akèǹgbè àti orin máa bẹ́rin lódò máa tẹ̀ kọ̀ǹdù, máa bẹ́fọ̀n lódò máa tẹ̀ kọ̀ǹdù, máa ya apá kan fà á kọ̀ǹdù, máa ya atan kan fà á kọ̀ǹdù, máa fi lómi pù ú kọ̀ǹdù, gágálá gúgúlùgù kọ̀ǹdù. Tòun tí orin ìjayà rẹ̀. Àwọn ẹranko òkúkú wọ́n yọra wọn lẹ́nu tí wọ́n máa lọ sí ẹ̀bá odò máa sáré akídánidání kiri mọ́. Oníkálukú ti gbélé rẹ̀. Bí ìjàpá ṣe dédìí odò yìí ni ó ṣe àkíyèsí wípé ọmọdékùnrin kan dúró sí ẹ̀bá odò. Ni ó bá ń dá sọ̀rọ̀ sí ara rẹ̀ pé ta ni ó tó kó èmi ìjayà lójú? Lémi tó jẹ́ pé erin àtẹfọ̀n wọn ò tó láti kò mí lójú. Ìjàpá ò ṣe mí ní. Ó tún wá wò wípé ó ṣàyẹ kí ọmọdékùnrin kí ó retí díẹ̀, ìyẹn ò sàn kọ́kọ́. Ìgbà tó yá ní ìjàpá kí ó kú ọmọdé yìí kò dá lóhùn.
Ìjàpá bá ní, ó mà kúkú gọ̀ o. O ò kí mi, mo tún wá kí ẹ. O ò lè sọ, o ò lè dáhùn. Ìyẹn ò fèsì. Èyí mú kínú bí Ìjàpá. Ìjàpá bá súnmọ́. Ó ní, ẹ̀yin ọmọdé wòyí, ẹ ti bàjẹ́ jù. Béèyàn ò bá sì lù yín, ẹ kì í kọ́gbọ́n. Bẹ́ẹ̀ ká tó wí, Ìjàpá dìgbójú, ó dìgbájú, ó dìlù ṣìgìdì. Wọ́n ṣe gbá lójú ní ọwọ́ rẹ̀ ọ̀tún ló lẹ̀ mọ́. Ní Ìjàpá ní, àbẹ́ ẹ̀wọ́ ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí, mo gbá ọ lójú, ó dì mí lọ́wọ́ mú. Fi mí lọ́wọ́ lẹ̀. Bó bá fi mí lọ́wọ́ lẹ̀, ń tún gbá ọ lẹ́lẹ́kejì. Ìyẹn ò fèsì. Bẹ́ẹ̀ ni Ìjàpá tún gbá lẹ́ẹ̀kejì, àfi dìgbà. Ọwọ́ rẹ̀ tún lẹ̀ mọ́. Nígbà tó tún lẹ̀ mọ́, Ìjàpá ní, ìwọ ọmọdé yìí, ó máa kúkú bàjẹ́ o. Bó o bá fi ọwọ́ mi méjèèjì lẹ̀, ń fi ẹsẹ̀ mi tọ́ nípa orí lulẹ̀. Ìyẹn ò fọhùn. Inú tí ó bí Ìjàpá, ká tó wí, ó tún fi ẹsẹ̀ ọ̀tún ó fi ta. Ẹsẹ̀ rẹ̀ tún lẹ̀ mọ́. Èyí tún bí Ìjàpá nínú sí. A ní ó fi mí lẹ̀, ó kì í gbọ́ àbí? Ń ta nípa lẹ́ẹ̀kan sí. Ó tún ta. Ní ọwọ́ rẹ̀ bá lẹ̀ mọ́. Wọ́n bá ní, ìwọ ọmọdé yìí ò mọ̀ mí o. Mo ní ó fi mí lẹ̀, ó sì dì mí mú. Ṣó mọ̀ pá àgbàlagbà ní mí ni? Màá sẹ̀ nígbò lórí. Ìyẹn ò fọhùn. Bẹ́ẹ̀ ló sẹ̀. Lórí rẹ̀ bá lè mọ́. Nígbà tí Ìjàpá rí pé gbogbo ẹ̀yà ara òun ló tilẹ̀ mú ṣìgìdì yìí, bẹ́ẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ń bẹ̀. Àjọ, fi mí sílẹ̀. Ó dá, mi ò bínú mọ́. Fi mí sílẹ̀. Ìyẹn ò sì fèsì. Ẹ sì mọ̀ wípé kò lè fèsì tẹ́lẹ̀ náà. Nígbà tí ó di àfẹ̀mọ́júmọ́, àwọn ẹranko bá péjọ láti wá wò bóyá ọdẹ wọn, bóyá ó ti mú ìyẹn ṣìgìdì tí wọ́n fi àtè, wọ́n fi lẹ̀ lára, bóyá ó ti mú ẹranko abàmì àbí ẹ̀dá abàmì tó ń yọ wọ́n lẹ́nu. Nígbà tí wọ́n dé ibẹ̀ ni wọ́n rí pé Ìjàpá ni ó ti ń yọ àwọn lẹ́nu láti ọjọ́ yìí. Inú bí wọ́n fa Ìjàpá yọ kúrò lára èrè igi náà. Wọ́n sì fi sáàárín, wọ́n pagbo yíká. Wọ́n pètepèrò bí wọ́n ṣe ìyà tí wọ́n fi jẹ Ìjàpá àti bí wọ́n ṣe ikú pa Ìjàpá. Bí oníkálukú ṣe ẹ jẹ́ á fi ọ̀bẹ gé, ẹ jẹ́ á sì bomi gbóná, ẹ jẹ́ á tì gbogbo gbóná, ẹ jẹ́ á fi orùnkùn kọ́ ọ lọ́rùn. Tóníkálukú ṣe kíá, Ìjàpá ti dágbọ́n. Ó ti ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀, ó ti wọlé. Bẹ́ẹ̀ ló ń ta ìdí nídìí. Nígbà tó ṣe díẹ̀ tí àwọn ẹranko ṣàkíyèsí wípé ó ti ń yọ ìdí ní ìdí, náà gbà. Alákọ̀ọ́rí rẹ̀ tiẹ̀ ti kú. Ẹ jẹ́ á sọ gbọ́dànù ojèrè. Ó dín wa ní wàhálà ni. Bẹ́ẹ̀ ni wọ́n sọ Ìjàpá sí inú igbó. Kíá, ní kété tí ẹsẹ̀ Ìjàpá tẹlẹ̀ nínú igbó ni ó ti fò dìde, tí ó sì gbọ̀nra nù tí ó lọ. Ṣùgbọ́n o, Ìjàpá ò jẹ́ dábàá láti padà sí àárín ìlú láti lọ bá wọn. Ìdí nìyí tó jẹ́ wípé abẹ́ ìràwé ni Ìjàpá ń gbé. Báyìí ni ìtàn náà parí. Kí ni ẹ̀kọ́ tí ẹ kọ́? Àti pípé kí ni àwọn ohun kùdìẹ̀kudiẹ tí ẹ rò wípé a tún lè ṣe àtúnṣe sí ní orí ètò yìí? Ẹ jẹ́ kí á mọ̀. Ẹ kàn sí mi ní abala àríwísí kí ẹ jẹ́ kí n mọ̀ bí èròǹgbà yín lórí ètò tí òní. Ẹ ṣé gan ni. Kí n tó lọ ní ọjọ́ tí òní, mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín pé a ó ṣe ètò èyí tí ẹ ó lè darapọ̀ mọ́ wa ní bí a ṣe ń ṣe ètò náà. Èyí tí a máa ń sọ ní èdè Gẹ̀ẹ́sì ní live. Èyí tí ẹ pé a ó lè jọ máa jomitoro ọ̀rọ̀ tí ẹ ó lè máa dá sí ètò náà bí a ṣe ń ṣe. Ọjọ́ tí a máa ṣe yìí, a ó jẹ́ kí ẹ mọ̀, a ó kàn sí yín nípa rẹ̀. Ṣùgbọ́n ẹ fi sí ọkàn. Nínú ètò náà, a ó máa ṣe àwọn eré ìdárayá
tí a ó sì jẹ ẹ̀bùn ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ bá mi tan fọ́nrán yìí ká, ẹ tàn kálé, ẹ tàn kákò, kí ẹ jẹ́ kí ayé bá wa. Mo tún fẹ́ fi àsìkò yìí ṣe ìbọ̀wọ̀ fún bàbá wa Ọlágòkè Òjó tí ó kọ ìwé Ìjàpá tìrókò, nínú èyí tí a ti mú àwọn ìtàn wa jáde bọ̀. Èmi ni tiyín tòótọ́, Olúwatósìn aya Adébọ́lá. Títí di ìgbà míì tí ẹ ó máa rí mi, tí ẹ ó sì máa gbọ́ mi. Ire ni tiyín, ire ni tèmi. Ó dàbọ̀.